Space TV. What's Wubby? Thank you.
Baba,
ìgbà tó tẹ ẹ̀kọ́ dé haúsá mo rò mọ́ ń wá níṣẹ́ mo lẹ́lẹ̀ kò yí kò ní àṣọ ọmọ yín náà ni ẹ má bínú ẹ dáwọn lóhùn torí àwọn bẹ́ẹ̀ jọ fẹ́ ṣèlú rèé àwọn bẹ́ẹ̀ jọ fẹ́ ṣèjọba rèé bàbá ṣé mo ṣe dáadáa tó tẹ yín lọ́rùn. Akáńtáǹtì ìdá ọ̀dọ̀ yìí ti dìjù bó bá ti ń lọ ọmọ tẹ̀lé lẹ́yìn. Bàbá owó yín nìyẹn o àṣẹ bóyá àṣẹ pẹ́ àwọn tó ọba wájú ní ìkápọ̀ òṣèlú wà ní díẹ̀ ìkápọ̀ oníṣẹ́ ìwọ náà gbàtọ̀ wá tóye gbogbo òun ní lọ́wọ́ ní ṣáàbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní bàjẹ́ mọ́ ìlọ́wọ́ wà fún wa ní ìlọ́pọ̀lọpọ̀ ojú òní ti lọ àwọn ọmọ lò òní tẹ kàkà ọba o nítorí pé ìṣẹ̀lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ olóyè mi ká bá fún wọn jẹ ẹran agbẹ́kòtò sọba lẹ́sẹ̀ àwa ìgbẹ́kòtò sọba tí wọn lẹ́sẹ̀ o ọlọ́run ṣe ti ẹbẹ́ o ọlọ́run ṣe ti ẹbẹ́ o àbẹ̀lẹ́ bá rí fún ẹ àrìnàkó rí fún ẹ àṣẹ àkóyá bí o àṣẹ ìlú ìgbòòrò wàá lè dúdúró àbí wàá kọ́lé o ọkọ wàá kọ́lé síbí o wọ́n ní wọ́n kọ́lé ọ̀dà tíráǹkì ilé tó bí wákàtí tàfíì abímbọ́lá. Má bọ̀. Má bọ̀ ní bí o. Ọ̀rọ̀ sí ìpọ̀ ní ìwé kọ́bọ̀ o. Má má ṣòwò rẹ̀. Má bọ̀. Ọ̀rọ̀ sí ìpọ̀ ní ìwé kọ́bọ̀ má bọ̀ ní bí o. Kábíyèsí àwọn bàbá ti ṣàdúrà fún nínú wọn tó wọn dẹ̀ lẹ́kọ́ wá kọ́ ilé sílé ó ti lọ́wọ́ àwa kọ. Olúwọ̀n ogun wà wọlé rẹ̀. Ẹ̀dúró máa gbọ́ olúwọ̀n tó dáwọ̀ lórí. Ẹ̀dúró lè ní náwó wà lé. Ó bá jẹ́ dọ́là tó bá fẹ́ fún wọn. Èmi náà wà ní mo ṣe burú ṣe ń jẹun. Ó wà wọlé yìí kíákíákíá. Ẹ̀yin olórí. Owó yín rèé. Ogún ọmọ ṣé ẹ̀yàn dá kó tó yìí. Ṣé ká kọ́ ẹ̀yàn dá. Ṣé kọ́ máa bá bá àwùjọ. Tàfíì Abímbọ́lá. Ẹ ṣe. Ṣé kọ́ máa dàbí ìwà àti ọba. Ṣé kọ́ máa dàbí ìwà àti ọba. Ṣé kọ́ máa dàbí ìwà àti ọba. Ṣé kọ́ máa ṣe kankan fún mi. Ìyá ọba ló ló bo yìí. Ọyà lọ kí ikú ọdẹ bá mi fún ló wà kó. Ẹjọ ẹjọ kúrò wọn náà. Àwọn ọmọ ẹjọ mẹ́sẹ̀ ìjọba àbóòrò nìyẹn kó dùn wọ́n ní gbogbo kó bẹ̀ jẹ́ kọ́ rẹ́rìn ayọ̀ ẹ̀yin kameraman ẹ má gbòògùn kan mi o ẹ má sùn mọ́ mi o. Ẹ ṣe. Ọtúbọ̀ tàfíì Abímbọ́lá. Ṣé níbi tí ó dé yìí lábẹ́sì. Ibi gbọ́dọ̀ yìí ẹjọ̀ ọ̀gá mi sún ẹ̀yìn. Ẹjọ́ ẹ fi àyè sílẹ̀ o. Ẹjọ́ ẹgbẹ́ ìdílé ẹgbẹ́ ẹ lọ. Ṣé ẹ mọ̀? Ẹjọ́ kí gbogbo ìlú ọmọ ní ọmọ ọmọ ní ilé ìsinmi wá ṣe. Ó wá jẹ oyè. Ó wá jẹ oyè. Ó yá gbogbo ọ̀nà ọ̀rẹ́ bá kọ́kọ́ ẹ wá san oyè fún ṣẹ̀fẹ̀ kan. Ní ọwọ́ ọmọ pa máa wo wọn àbọ̀ lọ́jọ́ sílẹ̀ o. N máa lò wọ́n ó máa lò wọ́n tó mọ̀ ọ́nà ẹ tó lè máa ní oṣù tó lè nípa ayé oníjà àti ìdá ọ̀hún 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 ti bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ ni ayé oníjà àti ìdá ayé yóò ní bàjẹ́ ẹ máa ló wọlé bàbá èkó bàbá èkó kápákpá gbùdú gbùdú Ìyá wa ṣe ohun olórí ojú ọmọ àwọn ọ̀rẹ́ lọ́pọ̀ owó lọ́wọ́ àwọn ọ̀rẹ́. Ẹyẹ ẹyẹ ẹkọ ẹyẹ ẹyẹ ẹbá mi ti ní ìsúbẹ̀. Ẹ wá ìwọ́n ṣe àtúnṣe àdúrà sọ́rọ́.
èyí ọ̀tún bá ló ń pọ̀ báyìí ó kí àwọn olórí. Yèyí olú ọmọ tí wọ́n máa di yèyí olú ọmọ báyìí báyìí ti ìlú Ìgbòho. Olórí ó ṣe ẹgbẹ́ yẹn ibi tá a dé tòní. Ẹ̀dùn ẹgbẹ́ tí gbogbo òwú ẹgbẹ́ tí wọ́n ní olú ọmọ wọn àti yèyí olú ọmọ wọn. Yèyí olú ọmọ ọ̀yà owó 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 ìbẹ̀rẹ̀ ọkọ ni lóbi. À ń gbà dọ́là bí o. Kábíyèsí ni àwọn òòrùn yìí ọ̀kọ́ rẹ̀.
Did you?
photo. I become pussy. Mama, you. Hein? Ah, j'attends le écho de Baba. Ah. Baba, come here. Get out of Hollywood. Go and be.
phone camera la won lo won po ju ni camera gan lo kide kide so lu omo le pe yin wa kide gbe o ni o na ni ramezo debi ta te na debi ta na la de o ramezi is that the era asan je ki a to le mu ewe ewe yi lo si ọdọ ọdọ ọmọ a fẹ gba 200 million so ewe ewe ẹ ti ba ẹ fi àṣẹ si ṣé ká lọ mú ewe yìí fún ẹ fà àṣẹ si ṣé ká mú lọ àṣẹ ti bu káwé ó pèsè. Èmi ọba Nírọ̀mọ́ tẹ́wọ́ mọ̀ gbó lọ́wọ́ ẹ̀kọ́ bí á fọ̀ gbogbo ọba mi. Owó tó ní òtó ọ̀wà wábẹ́ wà ní ìsú. Ọmọ tí ò bí òtó ọ̀wà wábẹ́ wà ní ìsú. Ọ̀wà bá tó ga lórí igi ẹyọ̀ kan tó ló máa fún. Gbogbo ibikíbi tó bá wà ayé á tàn mọ́lẹ̀ sí. Bóyá sì lẹ́nu o. Ibi tí ọba bá tá sí ẹ̀rọ ní Ọdún mọ́ ẹ lẹ́nu lẹ́nu ẹ tó lè bá ẹ lóyún ọwọ́ mi.
Oba Boda,
Now we're going to pay. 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 We're going to p
Oh, yeah,
Now, if you are more,
Face TV. Wo Swobi.